Àfáà olùkọ́ Ìwó bí wọ́n ti pè wọ́n abẹ́ gbé sí àkíyèsí àwọn wọ olùkọ́ Ìwó pé orúkọ yóò jọ olùkọ́ Àgbà. Olùkọ́ Ìwó. Àwọn bàbá tó bí wọn lolùkọ́ Àgbà. Àwọn bàbá tó bí wọn lolùkọ́ Àgbà. Wọ́n fúnra wọn. Ṣùgbọ́n àwọn fúnra wọn olùkọ́ Ìwó làwọn. Olùkọ́ Ìwó àbólùkọ́ àdúgbò wọn. Àbólùkọ́ àdúgbò wọn. Àìtẹ́bí olùkọ́ náà lánàá tó ti kàdà kó máa sọ ní pé èsì olẹ́bẹ́ kálá rẹ̀ fọ́. Kí a sọ bẹ́ẹ̀ fà fáìgà pé èsì olẹ́bẹ́ gbọ́dẹ̀ nù aláàrẹ̀ Habeebullah Markaz olùkọ́ wà ní olùkọ́ Àgbà sẹ́gbẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ sí ìdọ́bà àgbà fún ọrú ẹni olùkọ́ rẹ̀ Ìwó ni Ìwó ló bá mu kò. Ìwó ló bá mu kò bá. Wọ́n ti dé láyò fúta wọ́n lè máa mú mọ́ni fẹ́lẹ̀ Madina ọ̀pẹ́ Madina ni wọ́n sọ wọ́n láyò fúta olùkọ́ gbà sí Ìwó ní èdè fèdè alam òyí tí wọ́n wí yẹn ó dá wà lálẹ̀ nínú ẹ̀sìn lọ́dà àwọn ọmọ kí káyẹ tí wọ́n ń wà máa rò pé kí láàfà ń dálẹ̀ láàrin ara wa yìí ìdájọ́ tí bàbá wọn ní ìrùndá àti ìdíbi tí wọ́n ti sọ fún sàábì kan pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ sí láìdá wọn dábọ̀ sàábì kan tí wọ́n bú wọn bú sàábì kankan wọ́n àdínú wọn bí ṣe sáré wọn sọ pé wọ́n yọ ọ́ kó onú sàábà gbogbo tí kálukú bá fẹ́ sọ kí kálukú rògbò tó dá sí wọ́n sọ tí wọ́n kalẹ̀ ní wọ́n dẹ̀ ní àìníwá àgbà náà sọ fún wa báwo tí ẹ sọ fún abẹ́ àìníwá àgbà ní wàjá àti ìwàdà kìmì lẹ́tì yìí àṣà ẹnikẹ́ni tó wá sọ̀rọ̀ kódà kú jẹ́ ọmọ kéwu ni ó jẹ́ sí àbá àfa ẹ̀ ló máa jẹ́ má bàa ké sílẹ̀ jáde mọ́fà iye gẹ́ ṣe jìdá ẹja níyàn pété ewu yẹ káwọn kọlá sẹ́ẹ̀dù ẹ̀sìn lóko níbẹ̀ àmọ́ tó bá fẹ́ ti àwọn níyàn jẹ́ bẹ̀lẹ́ ti ìyà ẹ jẹ́ kó jẹ́ tó dáa ẹ má yẹ kó tẹ́ ìtí àwọn yẹn máa gbé kílẹ̀ sọ yìí ẹ àtọ́ wa rẹ̀ balàgbà náà tó wà lẹ́yìn mọ́tò pé àwọn ti rí pálá rẹ̀ ni tí a ti gbọ́ lẹ́nu aláyé ọ̀rọ̀ àná Muhammad orílẹ̀ àtò fi kìí sàmà tàbí àǹfààní sí ẹ̀gá dáadáa látò ti rí sàmà tàbí àríga fọ́nà fi àwọn wẹ̀mtẹ̀líkà ẹ bá mi yùnbá lẹ́ Muhammad àmẹ́bí ló sọ bẹ́ẹ̀ fún wa onílà àdúdì múnà máa fi ṣe yẹ̀yẹ́ sàmátà tàbí àfikà pàjẹ́kẹ́ ló rẹ̀ dọ̀ọ̀kì gbogbo ayé tá nàbí gbé àgbọ̀ nínú àdìsí ànábì kárí àti sọ yí ogun ni o àti dọ̀yìn fún ni o àti mọ̀ọ́dún òní tí wọ́n ládẹ́bí fẹ́ nìkan sí yẹ̀yẹ́ wọ́n náà kí àdàsà díà ó dà kó jẹ́ kébìrì lẹ́nu náà àdìsásù kankan mọ́ ká máa dẹ́bi lẹ́nu wá fi ẹnu kan ẹnìkan pé nǹkan kan ṣe kò wírí bí ìbá ṣe pé káàdẹ́bí kí ànábì tó máa ní ẹ̀ṣẹ̀ àṣàánú ẹ̀mí ṣé àti ẹ̀fẹ́ ṣàánú bọ́dì yẹn ẹ̀ṣàánú ẹ̀mí tó wà lára ẹ̀ kẹ́nìkan wá nánú gbẹ̀gẹ̀dà pé kára ẹ máa sọ̀rọ̀ ẹni tó ọ̀rọ̀ yẹn kó pọ̀ jẹnu bọ̀dá olùkọ́ lọ bọ̀dá olùkọ́ lọ rẹ̀ bọ̀dá olùkọ́ ní ìṣirò gágà bọ̀dá olùkọ́ Ìwó lọ ó kọ̀ jẹnu yín lọ ọ̀rọ̀ yẹn iṣẹ́ ọ̀rọ̀ mùsùlùmí kẹ́ni bọ́ tòlù kófò gbólóhùn kèfèrí ni lórí wípé mùsùlùmí méjì wọn ní ká mẹ́jọ bára wa fa kankan tó bá tó wá di pé mùsùlùmí méjì bá ń bára wọn fa nǹkan tó bá ti di bí ìdà kìlá àwọn ọmọ mẹ́rin àná náà ìlàtà wẹ́jà àmẹ́nu bá lè bá tí mùsùlùmí méjì bá ti bá dú ìkìjà kọ́ra wọn ṣèyí fìyí ma bí ṣáàtì ayẹkú lọ sí ìlàtà wẹ́jà àmùsùlùmí mùsùlùmí méjì lè dájú kọ́ra wọn wọn láyé rẹ̀ kú lọ sí onídẹ́gbẹ̀mí dà ìdàkẹ̀dẹ̀rẹ́ kìí ṣe pín sọ́ọ̀rọ̀ tí wọ́n yóò jáde ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí lóòrùn tí ò ní jí sì kàánà Hussein ìdání sọ̀rọ̀ fún ìyàpẹ́ aláàárẹ̀ ó àtàdí kọjí ló sọ mí dàmú ti dà ṣe bí ṣẹ́ẹ̀sì ló sọ mí lálẹ́ ẹni ẹbí ti ń di sẹ́yìn fún mú ẹni ìdàmú nìyà ó rẹwọ ẹni ẹbí kẹ́ni ẹ̀fù kó má jí lẹ́bí sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ́ ní pípa kìlá ọmọ bẹ́ẹ̀ àmọ́ tó wáyé pé ẹnìkan ló bá bẹ̀ alẹ́ ò tẹ́nì kejì bá bẹ̀ alẹ́ rò fà wúwọ́ mi àdìdà ẹni ẹni yóò dekini olóòdè lábáyé ọ̀rọ̀ yẹn jọ ọ̀rọ̀ tí àwọn ará alẹ́ lá máa sọ ẹnìkan ò gbọ́dọ̀ sọ fẹ́ nìkan gbéná ló lọ ṣùgbọ́n ẹjẹ́ káà náà fi ìkọra akẹ́kọ̀ọ́ kájọ fi domi toru ọ̀rọ̀ níwọ̀nba ìntàpá ọmọ kéwú kò bá káàkiri dá sí ṣàfà ni ó ń sọ ọ̀rọ̀ wọ́n nìyẹn ẹ̀yìn jẹ́ àlífà bàbá ilẹ̀ ẹ̀ tí ìdàfà nìyẹn ṣe àjòdì ọ̀tẹ̀ bá dàfà kẹ tó dá sí ta àfáǹfà ẹ̀yìn jẹ́ àlífà bàbá yìí ni ẹ kì í ẹ̀ tí ìdàfà táwọn bàbá bá ń sọ̀rọ̀ lọ́wọ́ kì í náà wọ́gẹ́ àfà lọ sa apọ́kùn ẹni tí ó kọ wa ní tí a mọ̀ ẹni tí ó kọ wa ní tá a mọ̀ ẹni tí ó mọ̀ tá a mọ̀ ẹni tí ó mọ̀ tá a mọ̀ kò lè kọ wa ní tá a mọ̀ kò lè kọ wa ní tá a mọ̀ ẹni tí ó mọ̀ tá a mọ̀ ẹni tí ó mọ̀ tá a mọ̀ kò lè kọ wa ní tá a mọ̀ tá a náà mọ̀ ìta náà mọ̀ tí wọ́n gẹ̀ mọ̀ ń tá a mọ̀ wọ́n kọ́ ikú kọ́ wa ìta mọ̀ ìwọ tó lọ́kọ̀ wa gbọ́ ọkọ̀ lẹ́tí ẹ̀ dáadáa wọ́n fẹ́ òbí máa kọ́ wa ní kéwú níwọ̀n tá a rí kú mọ̀ tá a mọ̀ gan o lè fẹ́ kọ́ alẹ́ bọ̀ o lè mú evidence kankan sẹ́mà pé ẹnìkan kọ́lẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ kí ló tà jáde àwọn tó sọ̀rọ̀ evidence wá ní òtẹ́ká fi sọ̀rọ̀ wọ́n lẹ́yìn wá ní òjá fèsì babaláde ò lè fún wọn àwọn ọmọ olóòsì lè fún wọn àwọn tó wọ́n ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀ àwọn tí ìtẹ́yìn wú ilé mbúlé bú ẹ ayé rí bẹ́ẹ̀ kì í ṣe rí bẹ́ẹ̀ lọ́sọ̀rọ̀ ẹ̀ fẹ́ bèèrè bú ni kò wá sábúrú bẹ́ẹ̀ sí náà ní kádà mọ́ kárò tán kó ní àdáwù tàtàlá àtà àìdáwù tàtàlá àtà tó lè ọ̀tá tí ń bẹ fún ẹlẹ́yẹ lọ́dẹ̀ látàrí onímẹ́ta ni ẹnu gúgà
àkọ́kọ́ ọ̀tá tó ní ni àlúbùkà ọ̀tá rẹ̀ yé wò lè lọ́rẹ̀ ọ̀tá rẹ̀ ló ìkéde ńkọ́ Sodiku àìdúgbíká àìdúgbùkà. sọ̀díkù àdúgbíká àìdúgbùkà ọ̀rẹ́ ọ̀tá rẹ̀ lòwé ìkejì lò ìkẹta gbọ́ Àìdúgbù sodikika àìdúgbùkà. ọ̀tá rẹ̀ lòwé bàbá ìbọ̀dọ̀ jẹ́ kan mẹ́tẹ̀ẹ̀dà àfáàtú sọ Abẹ́ni olùkọ́ ìwò ó gbọ́dọ̀ jẹ́ kan mẹ́tẹ̀ẹ̀dá. ọ̀rọ̀ ikó ló nu sọ tó sọ ọ̀rọ̀ ẹ ti pọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ò tó kẹ́pẹ̀ lára rẹ̀ ọ̀rọ̀ yọ tó bá mu kò tó kẹ́pẹ̀ lára rẹ̀ pé àdúgbù babalágége ni olùkọ́ òwú yẹn ẹ̀kejì ń bẹ̀ sọ̀díkù àdúgbù babalágége Ní ètò tí wọ́n yìí olùkọ́ òwú yẹn ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ àdúgbù sọ̀díkì Babalágége ní olùkọ́ àgbà ní olùkọ́ ìwò ó sọ́rí. àdúgbò yàgbà tó ń bẹ̀ Bẹ́ẹ̀ni, arábìnrin náà àdúgbò náà Al-Ilory bẹ́ẹ̀ni, bàbá kan wá lọ rí olùkọ́ ìwò. olùkọ́ ìwò ẹ̀dọ́kùnrin tó dídọ́ tí ẹ bá ní ìtàn àbáyé ní tẹ́kọ́ fi àgbà fóbi kọ́ yí wà nípa ẹ̀wà ẹ bá jẹ́ àdíbà olùkọ́ tí ẹ bá tó wá nínú tí bàbá yín ní tí òbí sọ̀rọ̀ sọ yá sí àgbà kún Tí ìlè bàbá máa ẹ̀. ó bọ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ Bẹ́ẹ̀ bá ti dé sí èyí, ẹ ti dẹ́kun bàbá yín, ẹ jẹ́ olùkọ́ àgbà fún. Àmọ́ ti tẹ́ wà ní ìsìn, ẹ máa jẹ́ olùkọ́ ìwò. ṣètùbọ́ ẹ máa jẹ́ olùkọ́ Ẹ máa jẹ́ olùkọ́ ìwò àbí ti fámìlì yín. ẹ má ti fi tàgbà kún Ẹ má ti fi tàgbà kò tó bá ti ní tàgbà ní oṣù. gẹ́gẹ́ máa tọ́ mọ́ gbogbo ìwọ àtàwọn tó jọ ronú Kì í ṣe gbọ́wọ̀ nìkan o. mọ̀nì huwa alákàmọ́tù Sheikh sọmọ wọlé fọ́dẹ̀l Muhammad Habeebullah Adam Abdullahi Al-Ilory ọ̀rọ̀ ẹbú kọ́ nílé Ìgbọ́ àtàwọn tí wọ́n bá tún jọrú rẹ̀. lọ́wọ́ múrò ẹni tí n tó ṣe babalágége yẹn ṣe tó tún padà rí ohun tí wọ́n ṣe yẹn ṣe wá To balance. lọ́mọdé wá irú ẹni tí n tó ṣe babalágége yẹn tó ṣe tí wọ́n tún padà rí ohun tí wọ́n ṣe yìí ṣe tárúkọ ẹ̀ nínú ròyìn kò wá bímọ pé ẹni tó lọ kúrò tilẹ̀ nìyẹn tó fi kó ní second chance yẹn kàdé tọrọ òdòṣì La ilaha illallah. àwọn tí òye yìí ni wọ́n fẹ́ sọ pé àníyàtọ̀ àńtọ́ àkíkà náà pé ẹ̀wí kátàkátà àwọn nígbà ẹ̀wí rù ẹ máa ní ẹ̀ka àti sísun náà tẹkínìkà yé lẹ́ka àwọn kan mi bẹ arafta shay'an wàgá bàtẹ àná òkú ni wọ́n yẹ gẹ̀hẹ́ kúlì mọ̀ yẹ́ bẹ̀yẹ̀ orílẹ̀-èdè sọ fún ẹni tí ń pàdé mọ́ra kí gbogbo nǹkan lámà gbogbo ẹ̀yìn okùnrin mọ́ bá sọ̀rọ̀ báwọn gbogbo nǹkan lè mọ́ mọ́ arafta shay'an nǹkan adẹ́sẹ̀ mọ́ ẹni kò wá ní kí òun kọ gbogbo ilẹ̀ kò fẹ́ pè é sákèésí ó wá ní látọ̀ háàrin La tuharib insanan quwwatuhu alwahidatu Allah. ó bá pàmì orí àwọn tẹ́ ẹni wọ̀n sí ni wọ́n ń sọ̀rọ̀ tẹ́mọ̀ Àwọn bẹ́ẹ̀ ni wọn ò sí ni wọ́n tọ́ tẹ́ mọ́. àwọn lọ́wọ́ ọba yé jẹ́ sí fi ń darí láàbùn yẹn Ya Satar, àwọn òun kan. wọ́n kan Ẹ̀yin ẹ̀ wo, àwọn ọmọ lẹ́ni wọ́n rìn ló fẹ́ ti lé ni wọ́n fẹ́ lé ṣe ní. àwọn ọmọdé kọ́ yín tó wọ́n dá sọ́dọ̀ yóò fẹ́ dá dítà rẹ̀ sàwọ́dí tó ní gbogbo yóò tó tẹ́ kí bílá gbogbo mímọ̀ wọn yọ sí mẹ́rẹ́mọ̀ sẹ́yìn wọ́n sì mọ̀ pé ní súnfì ni wọ́n lọ sí nílé kí wọ́n kọ́ akéwù mẹ́ bó lọ́ ṣe bìtá sọ̀kọ́ adásọ́ ẹ̀sìn ẹ̀sìn sì ju kéwù lọ Ẹ̀sìn. bí wọ́n bá pèsè ọ̀rọ̀ kí wọ́n pèsè ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀sìn ló bí kéwù má máa kó ogun já èèyàn kan èèyàn tó já sí tẹ́kùn gbọ́kò lè wà ẹni tí ẹ sí rẹ tí ẹ ló bàbí tí ò ìwé ọṣẹ kọ́ṣẹ tí ẹ forí balẹ̀ fún nǹkan Tí ò ní kùn. tí ò ní rìnrìn kùnrin tí kò kò gbọ́ ọlọ́pàá kò nílò ọlọ́pàá ò tẹ̀lé lọ òtẹ́lẹ̀ Wọ́n ní lọ sí. kò sí pé wọ́n fẹ́ bọ́lẹ̀ àwọn sáré gbé bọ́lẹ̀ kí mo nínú kó máa dá lọ ilẹ̀ ibo lọ ní ń wara ẹ̀ lọ́nu Láti ọdún náà ti kó wá ní ara rẹ̀ lọ ni làtò hàrì ìsáàdà rẹ̀ kò gbọ́dọ̀ ìlà ìwé ẹni tẹ́ ìwé ibà ẹ̀jẹ̀ àtẹ̀yẹ bá pẹ́ wọn náà fi ìwé ẹni bẹ́ẹ̀ lẹ̀ ní ká bá ti bẹ́ẹ̀ pẹ́ nìyẹn dà ẹni tó lẹ́ nìyẹn là ń pè níyà ọ̀nà bẹ́ẹ̀ ni mọ̀jì húlù kám ni mọ̀jì húlù ń bẹ̀rẹ̀ ẹni tó ọ̀dà àmọ̀ lórí lẹ̀ mọ̀jì húlù fi sàmà ẹ̀ ṣùgbọ́n mo pàpọ̀ dọ̀dọ̀ Allah. Yah Satar ẹ lọ kára yí bẹ́ẹ̀ nìkan ni jamaatu wali kìnìún kan níbi àtàkì ara ẹ̀dín ẹ̀yẹ rí mùdírù tún bẹ́ẹ̀ tó ń bá mọ̀jì húlù fi sàmà. Fi sàrà. ó tún wá níbi ní. Wa kam min mashhurin fi al-ardi majhulun fi as-sama'i. ìbò ìbéèrè rẹ̀ ni kí àwọn ayé ń sáré tàlé lẹ́yìn ká pariwo káàkiri rẹ̀ wọ́n ń pariwo orúkọ ẹ̀ ó gba ilé àtọ̀ tọ́tù lọ́sì Wọ́n rà Amẹ́ríkà ẹ̀. wọ́n lọ kiri ká ẹ̀ ìjọba náà náà Wọ́n hẹ́ẹ̀lì ẹ̀. ṣùgbọ́n mọ̀jì húlù fi sàmà báwọn dáwọn lọ́wọ́ ìlú mi kí ló kún mi kí ló mi sójú tọrọ. Al-i'yab at-taqwa wa laysa al-aqwa. o mọ tó sọ àbí bá bá sọ̀rọ̀ alimẹti yaaru n ta fẹ́ ni ta fẹ́ lò lára gègé yẹn n ta fẹ́ ta èrò wa ló ta iye ta gbẹ bí yẹn lágbájá àtẹbùà òun ní bẹ̀rù lọ wàlẹ isa Wa laysa al-aqwa. kìí ṣe agbára rìn tì ní tó ń pè wọn lára rẹ Arìnrìn ni ọ́ tó pè wọ́n lára rẹ̀. ẹni tó àbóṣe wáyé tí wọn ìwúrò báyìí ìwọ tó rí rẹ pé nǹkan ṣe tó sọ̀rọ̀ sọ. Ẹni tó wà bó ṣe wà yẹn, ó gbúdọ̀ fáyé. Ìwọ tó ríra rẹ̀,
wúlò fún yàn. Bàbá bí ẹ̀mẹ́rin tó wúlò. Bàbá láàrẹ̀ ní ìsìn. Ó náwó. Wọ́n ní. Ó náwó. Kọ́kà mọ́sùlùmí àṣì. Wọ́n ní ìdílé ẹ̀dọ́. Wákìlì. Wàjísàmù. Ẹ ti jẹ́ tẹ́ bá nìdí ní. Ẹ bá wọn tún bọ́yọ̀ wáyé máa mọ̀ ọdún. Òun pe ẹni tó ní tẹ́yẹ tó ń wúlò báwọn èèyàn. Ó dẹ̀ ń sọ ọ̀rọ̀ tí ìbà tó rìkọ́dù nǹkan sínú làákàyè mọ́. Bí wọ́n ti gbàgbé. Ẹ má tó ń sọ ọ̀rọ̀ lọ́wọ́ ní kó ló jẹ́ kí n yọjú tí mo yọjú wọ̀ yẹn. Àti bàbá jẹ́ igi kọ́ àdé yìí tó náà sọ pé Dáàdì ló wà lẹ́yìn náà. ẹ tí ìrẹ́lì kankan dọ̀kan sí alátàlẹ̀ wọ́n lè fi dúwe yìí ẹ̀dúkú ẹ̀ lára. Ẹ má jẹ́ kí ìsìlámù di ẹ̀sìn gídígbò. Ẹ má sọ ìsìlámù lẹ́nu. Ìsìlámù ti lára bíà. Tẹ́yà bá àyè wà ń bẹ̀ kó sọ̀rọ̀. Ó yẹ kí ẹ mú tíra pé tó sọ ẹ̀ baramọ́ tíra ti yéré. Ajáde àwọn bàbá àti wọ́n náà yìnbọn máa dárúkọ. Èmi ti ẹ̀ mọ orúkọ àwọn tí ìlànà sọ̀rọ̀ wá sí bá ti wá. Mi máa sábà mẹ́sàn-án kan dáì. Bájẹ́ bẹ̀rẹ̀ ní pẹ́ ní máa dárúkọ àwọn tí mo ti tọ́gbọ́n sọ̀rọ̀ dáadáa. Wọ́n sọ tí babalágége sọ, wọ́n gbá tí babalágége gbà, ṣùgbọ́n wọ́n mú tíra wá. Ṣùgbọ́n dẹ̀ mú tíra wá, àdèmí jẹ́ kí sábẹ́ kéèkì yẹ̀wò síra wọn. Kò sí dandan pé káàdé ògbàdì kan náà. Ànábì Ọlọ́run méjì ògbàdì kan náà, ànábì Musa dá ọ̀tọ̀. Ànábì Ìdírísì dá ọ̀tọ̀. Ní àdàbẹ̀rẹ̀ àkùbẹ̀. Kò sẹ́nìkan tí ó máa wọ́n nínú wọn. Wọ́n sì láàánú ara wọn. Ìwọ́n ni tí ń lòdì. Kí wọ́n lòdì lẹ́wọ̀ ara inú rẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ sẹ̀sì gídígbò fún. Ọlọ́run afọláàrin àbòkó rẹ̀ bẹ̀rẹ̀. Islam Ọlọ́run akúbára tó ṣe. Níjọ́ tí àwọn ẹlẹ́yìn ò tí dé. Lẹ́yìn tí wọ́n sí dé, tí wọ́n ń dà gọ́ọ̀mì ìjẹ́ tí wọ́n sí dé, àdé kó bẹ́rẹ̀ nínú ẹ̀sùn. Ìjọba bẹ ní ìṣòro ìsá. Ṣùgbọ́n dọ́kítà ẹtí. Ṣùgbọ́n yẹ fẹ́ dédé bẹ̀rẹ̀ èdè. Láàrin ọmọ ogun ọdún. Láàrin ọmọ ogun ọdún kí ọmọ ti ọmọ fẹ́ ká fún oúnjẹ. Ló máa sọ̀rọ̀ sí ọmọ ogun. Yóò máa sọ̀rọ̀ sí ọmọ ọgọ́rùn-ún. Ní tó ti bímọ ọmọ. Àti ìgbọ́ àgbólé náà sábẹ́. Àpẹẹlẹ náà sàdé. Wọ́n gbọ́ àtó ti lọ. Pé wọ́n gbọ́ àwọn tí wọ́n ti lọ. Ó dáa lọ sọ fún aláàbò láti láti sún bólú kó. Bóòrò nígbà ẹ má gbọ́ àwọn kèbèrè. Àwọn ènìyàn bá bọ́ lọ́sọ̀ nínú àgbà wípé ọlọ́dẹ má bu àwọn kékeré. Dẹ́ẹ̀dù ọba dẹ́ẹ̀dù sọ yín kẹ́lẹ́ bàtà wà. Ẹ bẹ́ẹ̀ wá dára fẹ́. Ẹ wá dá ọ̀tá lẹ̀, ẹ wá dá wà lálẹ̀. Lẹ́yìn tá a ti tó láti fún bòrò káàbìrì ẹ má bu àwọn kèbèrè. Wọ́n láti ẹ má bu àwọn kékeré. Ṣé ti máa wá bú ọlọ́mọ lára tẹ́ ẹ̀dínmọ̀? Fínímọ̀ tẹ́ bá bu ọlọ́la mọ́ lára. Ẹ̀dínmọ̀ bá. Fínímọ̀ gbà. Nígbà tó ló bá check la pé ká má bu kèbèrè. Lẹ́yìn máa sọ pé Ibrahim ọ̀tẹ̀nẹ̀gà. Ibrahim yẹn abẹ́ ṣé àwọn tí wọ́n bí àti wọ́n bí yóò gbọdọ̀ bí bẹ́ẹ̀. Ẹni. Kàmọ́lì Ìlọrí. Ṣé Islam lẹ́ ṣeun? Ádámọ̀ máa dé eke. Yẹ́nu yín. Ìgbẹ́ bẹ́ẹ̀ tí ń ṣeun ni ò jẹ́ kí mílà yín wá. Bẹ́ẹ̀ tí ń ṣeun ni ò jẹ́ kí o tó dẹ̀yìn wá. O lè ń wá táyé. Bí ẹgbàá ni o fi yín wá. Kìí ṣe pé Islam dáì lọ ṣe ló tẹ́kẹ́ á má pàtàkì yín. Ọ̀nà tẹ́ jẹ́ ìbàdí òde ń wá. Èèyàn ti kó ọjà lọ́jà kókó padà wálé kó má ta kankan bẹ́ẹ̀ má sí àwọn ọmọ ṣe ń bolówó yìí. Àwọn rẹ̀ àádọ́. Tòun tẹ́tẹ̀ bá polówó kó tó kó jáde wá ti rà tán. Wọ́n lè ti búkù kalẹ̀ kẹ́lẹ́ bí tó dé. Ọ̀nà tẹ́ ń bá polówó Islam yìí àwọn èèyàn ní gbà lọ́wọ́ yín. Àwọn tí a bá gbà láàrin ṣe máa bílẹ̀ fún ìjìnlẹ̀ tó ṣú. Àwọn bàbá ńlá gbọ́ bàbá ńlá kó bàbá wa àtẹ̀yìn náà ló gbà lọ́wọ́ àwọn tó mọ kéwú díẹ̀ kí látò lẹ́yìn mi ọ̀kẹ́ dìlátò máa fara tìlú máa rìfà. Ọ̀kìlẹ̀ bàbá òpọ̀ dẹnu wọn wọn ọ̀ka tílà tó pọ̀ ṣùgbọ́n lọ́wọ́ yín wọ́n tó kò mọ́ lọ. Ṣùgbọ́n tẹ́tẹ́ yìí tẹ́tẹ́ pé kẹ́tẹ́ látò lè máa nípa tó ṣe ìtàn níyàdí. Kí látò lẹ́yìn mi kẹ́kẹ́ látò lẹ́yìn mi àṣetọ̀ níyà. Kẹ́tẹ́ látò lẹ́yìn mi ṣètọ̀ níyà. Ìmọ̀ jìtá lè tó pọ̀ lára yín. Àwa bá kí látò lè máa ń para ara yín. Àwa ẹ̀wá dọ́lọ̀ mọ̀ ẹ̀mí tú ẹ̀rọ fún yà kó yanjú. Wọ́n ní kó tú ẹ̀rọ fún yà onífọ̀lọ́ sọ yóò Buhari. Ẹ̀bàrá ni ó. Tí èsè Mùsùlùmí. Sọ́yìn bá yẹ tó òkè ṣe kọ́sọ́. Àwọn tí wọ́n tọ́lọ̀ máa máa ju ọlọ́run látara ìyà tí ń bá wọn sọ̀rọ̀. Yóò sì yé. Wọ́n sì wẹ̀dẹ̀ tí ní ká ṣáàdà. Yá wọn kò pápá lè kọ́lé wo ìdígá máa jó ọlọ́run ara ẹ̀ bó sóò ní náà. Òsàrà táwọn èèyàn ní dá wáyé àtìrí bọ́lá Tinubu bàrà kò kà sófin yorùbá tẹ̀lé ló ń du ọlọ́run fún àwọn èèyàn lára bọ́ọ̀nù. Ó ń du ọlọ́run fún èèyàn lára.